ọmọ àǹtí mi ẹ̀rù ayé bà mí. Ayé burú, ayé nípọn. Jẹ́ kí n sọ àṣírí, jẹ́ n sáré ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa. Ṣé rí, mo máa ń rí ènìyàn pé tí o bá rí ènìyàn tó ń tiraka, tó ń sòtítọ́ ń gbà mí, bọ̀ bóyá ìbínú rẹ̀ máa ń pọ̀ tàbí nǹkan kan mistake kan náà rí lára rẹ̀, kódà kó má rí nǹkan kan, instead tó yẹ kán fi gbárùkù ti ẹni yẹn, wọ́n máa dìtẹ̀ mọ́, wọ́n máa gbógun tì í, wọ́n máa frustrate ẹ̀, wọ́n máa bully rẹ̀, wọ́n máa sọ oríṣiríṣi. Ṣùgbọ́n gbà bóyá tẹ́jọ́ tẹ́ni yẹn bá wá kú, gbogbo iṣẹ́ dáadáa tó ti ṣe, gbogbo ọ̀rọ̀ dáadáa tó ti sọ, wọ́n wá máa gbé jáde. Ìgbà yẹn ni wọ́n máa rántí pé lágbájá yẹn sì sọ̀rọ̀ náà, lágbájá sì sọ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n wá máa bẹ́ẹ̀ rìpọ́stì. Gbogbo ìgbà tó wà láyé tó bá pọ́stì, èpè ni wọ́n mọ̀ ṣẹ́, èébú ni wọ́n mọ̀ bú, ọ̀rọ̀ ni wọ́n mọ̀ sọ. Kódà wọ́n á máa ta ọ́ lọ́fà, wọ́n á máa ṣe ọ̀tẹ̀, wọ́n á máa so ògùn bí kẹ́nìyẹn wálẹ̀ lójijì. Bóyá ẹnìyẹn wá rógun ẹ̀wọ̀n kan he, àbóríkú he, gbogbo tó ti wá sọ dáadáa, ayé wa máa gbé jáde, wọ́n máa wá rìpọ́stì wọn. Nígbà tí wọ́n wà láyé, wọ́n bá wọn rìpọ́stì iṣẹ́ dáadáa wọn tí wọ́n ṣe, èpè náà ṣe èébú náà bú o, wọn ò bá wọn sọ dáadáa nípa tiwọn. Ṣùgbọ́n nígbà tẹ́nìyẹn bá kú tán, gbogbo ohun tó ti ṣe wọ́n wá lọ máa kọ́ọ̀tì rẹ̀, wọ́n máa pósìtì rẹ̀. Ìgbà yẹn ni wọ́n máa ṣe. Nígbà tí Barrister wà láyé, kò sẹ́ni kankan tó bá rìpọ́stì orin rẹ̀, kò sẹ́ni tó bá gbórin rẹ̀ tó lóun ṣe àwòrán tí bàbá tó ti dàgbà kò jọ. Ìgbà tí bàbá Sùwé wà láyé, kò sẹ́ni tó rántí. Ìgbà tó kú tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ. Dẹ̀jọ́ tún fúlù ńgbà tó kú, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa tó wà láyé tó bá rìpọ́stì gbogbo iṣẹ́ tó ti ṣe pé legend làwọn eléyìí, wọ́n wà láyé o. Ìgbà tán wá kú tán wọ́n ń gbé àwọn àbíjà, gbogbo àwọn bàbá àgbàlagbà yẹn wà ń bẹ́ẹ̀ sìn, gbogbo iṣẹ́ dáadáa tí wọ́n ti ṣe, gbogbo àwọn eré ìtàgé tán ti ṣe ńgbà náà, wọ́n bá wọn gbé o. Ẹ jẹ́ kí nǹkan kan sọ̀tá wọn pẹ́rẹ́ tán kú lénìí, wọ́n á máa bá wọn gbé wá. Gbogbo àwọn bàbá àgbàlagbà àgbà yẹn, àwọn Bọ́lá Ìgè Awólọ́wọ̀, àwọn Ransome Kuti, àwọn Fẹlá Aníkúláwó, nígbà tán wà láyé, wọ́n bá wọn rìpọ́stì tán sọ, wọ́n tiẹ̀ sọ nípa wọn, wọ́n máa fojú amúgbówò wọ́n máa fojú wèrè wọ́n torí pé tán máa ń sòtítọ́. Àwọn activist gbanidà, wọ́n gbógun tí wọ́n ní. Àwọn Gani Fáwẹ́hìnmí, gbogbo wọn gbà náà wọ́n mọ̀ sọ dáadáa ń pa wọn, wọ́n mọ̀ gbógun tí wọ́n ń sọ wọ́n di pé ẹnu wọn gbọ́rọ̀ sáwọn nìkan ní kinní kan. Ṣùgbọ́n gbà tán kú tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọn lénìí. Ṣé mi àwa yajú mi sílẹ̀? Gbogbo iṣẹ́ dáadáa mi, bá mi rìpọ́stì ẹ̀, sọ dáadáa ń pa mi, ogun lẹ́ ń gbé tì mí, mò ń jà fún yín, mò ń bá yín fà á, mò ń jẹ́ kẹ́ ẹ mọ tó ń lọ nígboro. Ẹni mò ń búyàn, ẹni mò ń búlì, ẹni mò ń àrásì, ẹni mò ń àtáàkì. Ṣùgbọ́n gbà tọ́ta yín bá wá kú tán, ìgbà ẹlẹ́ wà tó mọ̀ pé mò ń sòótọ́. Èmi ò wá ní kú o kí ògo tèmi tó dé, èmi ò ní kú o kí iṣẹ́ dáadáa tèmi tó fọ̀n. Iṣẹ́ mi dẹ̀ ti ń fọ̀n, mo dẹ̀ máa fọ̀n dọjọ́ alẹ́.